Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olódàáyò káàkì lọ́gbọ́n ẹja láti ìyàlú ni ẹni fojú di ọ àgbàlejò béèyàn bá fojú lòdù abúdó lọ Ọ̀ṣun agbámọ́lá wà gbà wá o. Gbogbo ìrìn àjò rẹ ni mò ń rí ìlàkàkà rẹ ṣá ni mò ń wò orí ló bá ọ ṣe ò bá ti lọ ọlá bàbá rẹ ló fi dé ẹ̀yìn o kí ló bá wà gan ọmọ Olúọdẹ. Ọ̀rọ̀ ìlú Ifẹ̀ dùn mà ni mo bá wá ìlú Ifẹ̀ dùn mà ti wá di kòrò bọ́mọdé ṣe ń kú làgbà ń kú àgbàdo gbọ́mọ iṣu òta o Ọ̀ṣun òkò wá gbà wá o. Láàmì ní bàtàkẹ́ ló tù ú fẹ́ bó bá ṣe rí gẹ́lẹ́ ni kó bá mi sọ má bòpò lọ́lẹ́ olóró ọmọ mi àkìtẹ̀sẹ̀ bodò kákí pé òtútù ohun tó fẹ́ gangan ni kó bá mi sọ. Omi ẹ̀rọ o ẹ fún mi lómi ẹ̀rọ o omi tó ń kókú lọ kárùn lọ kó lè fọ̀lú àmọ́ yé mẹ́jà omi ẹ̀rọ o yèyé ẹ fún mi lómi